Nje bi ipade apapo awon omo egbe oselu APC lorilede Nigeria lati yan awon oloye egbe se sumetile ile ijoba ipinle Ondo to kale silu Akure lo ti di aye ti gbogbo awon Olulepa Ipo Alaga se abewo si okan ninu awon to tun wa ba gomina lalejo ni senator Sanni Musa ati iko ipolongo re senator to nsoju ekun idibo ila orun ipinle Niger na yo nbo gomina Olulwatimi Akeredolu fun igbelaruge ijoba to wuyi nipinle Ondo ati lorilede Nigeria lakotan gomina Akeredolu wa se afihan ati leyin re fun pinpin ipo adari leleko jekun ki ijoba awara wa to nitumo ba le ifesirinle to isun talaye pe egbe oselu APC gege bi igbe oselu to ndari ijoba lorilede Nigeria lati fi apere lele nipa ijoba awara wa labele fun gbogbo awon egbe oselu yoku gomina to fi dani lojo yi pe egbe oselu APC ni ipinle Ondo ni yo ma sa gbogbo akitiyan ti e o lati ri daju pe ibaradogba ati iwa olori ko jori ijoba ninu gbogbo awon adawole re. Ni tesiwaju ifikolukun ati iforowero re pelu tolori telemu saaju apojo pade apapo awon egbe oselu APC okan ninu awon Olulepa Ipo Alaga egbe lapapo to tun figba kan je gomina ipinle Nasarawa senator TANKO AL-MAKURA lo ti sabewo si gomina Akeredolu nile ijoba nilu Akure senator AL-MAKURA yo nbo gomina Akeredolu fun mimu itumo otun deba igbese aye awon olugbe ipinle Ondo nipase isejoba eleyi to wuyi o salaye pe ifaraji ohun lati se ifeserinle awon aseyori egbe oselu APC nidi isejoba lelekajeka lo sokunfa ipinnu ohun lati jade pipo alaga egbe lapapo nigba to nsapojuwe gomina Olulwaroti Akeredolu gege bi eri okan lede Nigeria lakotan o satunwi igbagbo ati ikobiara re si awon afojusun iwoye ati ilepa egbe oselu APC ati ti are Muhammadu Buhari o wa pe fun akoyawo ati eri jemini so nidi eto idibo lakoko apojo ipade apapo awon egbe oselu APC to nbo lona alaga igbimo olupolongo ibo AL-MAKURA to tun je gomina ipinle Cross River nigba kan ri oloye Clement Ebri Sarapiye kiwe gomina Akeredolu gege bi olufokanse toko toni wa teleyin mara ati onisuru eda to se wo lawo kose gomina Akeredolu dupe fun alejo re ati ko ipolongo re pelu fun abewo won to si tenumo pataki sise agbekale ohun gbogbo ni ibamu pelu awon adiokan ati akomona egbe oselu APC nigba to sakawe iriri ibo atundi to waye lenu lolo yi leku idibo apapo ilegbimo asoju sofe nipinle Ondo nibiti olidije egbe oselu APC ti jawe olugori gomina Akeredolu tenumo pataki ifeserinle awon ilola awon ilana ijoba awarawa o wa gbori fun senator AL-MAKURA fun ife to ni lati dari egbe to n tuko ijoba orilede Nigeria lowolowo alaga igbimo awon gomina lekun gusu orilede yi wa so pe egbe oselu APC gbodo ni afojusu ati afokante si ife okan gbogbo omo egbe lapapo yato si ife tare ni nikan gomina Akeredolu eni to so wipe onikaluku lo ni igba laye lati lepa ipo asiwaju to ba wu sugbon iyonda iru ipo be lo gbodo wa lati okan awon apapo eniyan wa parowa si senator AL-MAKURA lati ni iduro sisin okan bi o se nlepa ipo alaga egbe oselu APC